ọ̀nà wo ni mo fẹ́ gbé ọ̀rọ̀ yìí gbà? Bó ni mo ti fẹ́ sọ ọ̀rọ̀ yìí tí ó gbà yí àwọn èèyàn mi àti gbogbo àwọn tí wọ́n lérò pé ọ̀tá àlọsíwájú la jẹ́. Ṣùgbọ́n mo bẹ̀ ọba elédùà, ọba atọ́nisọ́nà, kọ́kọ́ mi máa sọ, kó sì bá mi fọwọ́ tọ́ ọkàn àwọn gbogbo èèyàn tó bá wo fọ́nrán yìí àti gbogbo àwọn tó bá gbọ́ ọ̀rọ̀ mi, kó jẹ́ kí wọ́n lágbọ́yé rẹ̀, kó sì ṣàǹfààní fún wọn. Ojúlówó ọmọ Yorùbá mo tún dé, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Olúwo tilẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ń wò wípé ọ̀rọ̀ Olúwo kò fẹ́ yé àwọn mọ́. Ẹ jẹ́ kí nǹkan kan ó yé yín lóòrọ̀ yìí, ẹ̀yin èèyàn mi. Ọ̀rọ̀ Olúwo kò sí yàtọ̀ nínú ní tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Olúwo àti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí. Gbogbo wa la mọ̀ pé látayé ìjọ́hun wọ́n máa ń kọ́wọ́ àwọn ọba àbọ̀sọ̀ lọ. Tẹ́ pé àwọn ẹgbẹ́ kan, àwọn èèyàn kan ni ó máa darí àwọn ọba. Bí wọ́n bá pé wọ́n lọ gbórí ọmọ tuntun wá, wọ́n wà ọba tó bá kọ̀ tí ọba ṣe yọ kàn àbùkù. Tí wọ́n bá pé kọ́ba forí èèyàn mú mi, ó dọ̀ràn èèyàn fọba, tí ọba ti ṣe yọ kàn àbùkù. Àbá Olúwo tilẹ̀ wá wò pé èmi ò ní bá yín ṣẹgbẹ́ kankan, mo ò sì ní bá yín ṣàtójúbọ̀ kan tí ó wà kó mi papá mọ́ra, tí ó sọ àwọn èèyàn mi sínú ìlà ìlò. Ẹ jẹ́ n wá sọ ìdí tó fi jẹ́ pé ẹni tí bá ń gbógun t'Olúwo kò fẹ́ lọ síwájú orílẹ̀-èdè yìí. Ẹ wo gbogbo ẹni tí ń jẹ́ ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Àwọn kan ti wà níbẹ̀ láti àìmọye ọdún tó yẹ pé wọ́n dára wọn mọ̀. Àwọn èèyàn kan wọ́n kóra wọn jọ. Àwọn èèyàn kan ni wọ́n kóra wọn jọ tó yẹ pé gbogbo ìṣẹ̀mí orílẹ̀-èdè wa, gbogbo tí ń jẹ́ ọrọ̀ ajé orílẹ̀-èdè, gbogbo nǹkan dáadáa orílẹ̀-èdè yìí iwájú wọn ni wọ́n kó sí. Ẹ jẹ́ mú àpẹẹrẹ wá. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Olúwo dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹni táwọn olóṣèlú tí wọ́n dìbò fún, tí wọ́n polongo rẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n gbìyànjú lé lórí, tí wọ́n wá dìbò fún tó wọlé. Tẹ́ni yìí ò wá mọrú àwọn èèyàn tí àwọn olóṣèlú jẹ́. Kò mọ̀ pé onímọ̀ tara ẹni nìkan ni wọ́n. Kò mọ̀ pé bámúbámú mo yó lọ̀rọ̀ gbésí ayé wọn. Ó wá débẹ̀ tán. Gbogbo nǹkan tí ó mọ̀ nípa wọn mọ̀ nípa wọn pé àwọn eléyìí ò fẹ́ kí òun ò tún lù ṣe. Ó wá ń sọ fún wọn pé ìlú rí bákan, ẹ jẹ́ á ṣèlú báyìí, ẹ jẹ́ á ṣèlú báyìí. Àwọn olóṣèlú wa ní sórí ire ọ̀dàrú. Ṣé nǹkan ò ṣe ọ́? Ṣé àdéhùn wa nù? Àdéhùn làwọn táwọn wí yọ ọmọ béèrè lọ́wọ́ rẹ̀. Òun gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ tún lù ṣe, òun wá ń sọ fún wọn pé ìyà àwọn aráàlú ní ìyà ń jẹ yìí, ẹ jẹ́ á mójútó ọ̀rọ̀ àwọn aráàlú. Àwọn olóṣèlú ò ní dá lóhùn o. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ bàbá Olúwo tilẹ̀ wórí ẹ̀ gan. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ gbọ́yé ń bẹ̀ ni wípé láti lè jẹ́ kí ìdàgbàsókè ó bá orílẹ̀-èdè yìí, láti lè jẹ́ kí mẹ̀kúnnù ó rọ́wọ́ yọ láwùjọ, kí gbèsè ayé ọrọ̀ tẹrú tọmọ lọ́rùn. Àwọn ìlànà kan wà táwọn èèyàn ń tọ̀ bọ̀ tó jẹ́ pé tẹ́nìkan bá dé tó bá fẹ́ jẹ́ olùlànà àbí mẹ́sàáyà mẹ̀kúnnù, yóò ṣe kíni, kò ní bá wọn tọ̀ ọ̀nà láéláé. Ẹ lọ kọ́lẹ̀ ìgbésẹ̀ tó Olúwo gbé ó ń bọ̀ nínú òṣèlú náà. Táwọn olóṣèlú ó gbìyànjú tí wọ́n ó dìbò fẹ́ nìkan tí wọ́n náwó fún sí gbogbo ẹ̀ lérògbà ìmọ̀ tara ẹni nìkan tí wọ́n tó ń tọ̀ ó débẹ̀ tí ó yarí mọ́ ọ lọ́wọ́ tí ò ní ṣe fẹ́nu àwọn olóṣèlú tó yẹ pé fẹ́nu aráàlú ni ó ṣe. Ẹ̀yin tẹ́ ń bú Olúwo, ẹ bọ́ sáàárín ìlú Ìwó, ẹ rìn kiri, ẹ fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò tí wọn ò bá nífẹ̀ẹ́ Olúwo. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ pọ̀ nídìí ọ̀rọ̀ yìí. Ìwọ tó bá fẹ́ lọ síwájú ìlú Ìwó àtàgbègbè rẹ̀, tó o sì fẹ́ lọ síwájú orílẹ̀-èdè yìí, àdúrà ni o máa ṣe f'Olúwo. Wọ́n bá wọn b'Olúwo, tó o bá ti ń bá wọn b'Olúwo, a jẹ́ pé n tó ń sọ ni pé n táwọn tí wọ́n jẹ gàba lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi wá fojú wá rí, a jẹ́ pé n tó ń sọ ni pé tí wọ́n ṣe dáa, ká máa bá lọ bẹ́ẹ̀ nu. Ojúlówó ọmọ Yorùbá,